ni abere oro TV mo ki eyin olufe wa ti en like page wa ten ba wa share ten de subscribe si YouTube wa aburin to lokun aburin to losa yo ba ni aku sa samurai gbe owo ni tan lowo yin ibi ti wo lo ni fun ti oni yi e ri wi pe o da bi pe on ka luku lori social media nsin yi ati un ti tori ti afe je afe sise ododomo afe so ti tomo oro mi dori ko dori oro mi dori arakunrin kan ti won pe ni Baba Alado ko to du ke ma lanfani ati lo bi ti mo lo gan tarata ewo ni epe lati ma fun awon mo kan le awon Yoruba kan le pe pe tori pe won tele Tinubu tabi awon ota Yoruba se nigbati awon ti awon ti won dajo tabi awon ti won soro labuja tan ni Tinubu oko Eko tan ni ko mu ninu eto dibo ta di lo won ni ko mu Eko won ni ko mu Enugun ati Abuja se awon Yoruba ni won joko ti won fori kori tan fi kunukun pe oya Tinubu oto leni ti o se are wa ni Nigeria to fi won se pe fa awon Yoruba iwo gangan fun re ni se bere wi pe wa bere ise to nse yi Igbo Sunday lo fi ngoke gbogbo video to nse nigba yen lohun Igbo Sunday ni won gan ti lo ba Igbo ori nigba ti Igbo ti o ti ni soro Igbo wa ni soro tan o bere si ni bu awon ti won tele Sunday Igbo eko kan wa ma dogbon post photo Igbo lati ma fi yen se si ari mi wi pe ka ma ba ri ti ero o gbe Tinubu lori kere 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 o fo lodo alaje ori yomi lati je ki won connect e mo gomina Abiodun Makinde eyan wa ko ni zo do ewo ni abromo fun awon eyan kan lepe obuko eki na ta ngba kan mo fe reply ngba yen bo mo ri pe o what kin reply idi ni yen ti mo fi wa jade se sin pe kini ti e lati mo fun awon Yoruba kan lepe epe lanla to ngbe won se gangan fun re de leleyi gbogbo video to nse patapata Baba Alado sebi tori owo to nwa ni tori e lo je ko connect mo Alaji Oriyomi Amsat lati je ki won ni nke e mo se yi Makinde ni ipinle Oyo Olorun so o need ati ma bu awon kan wi pe won tele Tinubu gbogbo eyan ko se gbogbo eyan se Anabi Muhammad sala lo sala se gbogbo eyan lo tele Jesu Kristi ta won omo leyin Kristi ti won tele se gbogbo awon eyan na nife so o le ni eni ti o ba ti gba te nikan ko mo fun lepe ohun tele Sunday Igbowo tele o tele mo gbogbo ala mo o tin tele Tinubu so ko ani di ko a mo bu pe awon kan awon Yoruba kan na se gbogbo se Buhari pe ba se lo se radarada to se gbogbo awon tan je Fulani egbe abawusa se gbogbo won na nife ni so gbogbo tan ge language kan na se nife ato se dada ato se dada o ni di gbogbo en te ba da Baba Alado mo e wo nu e gbogbo ohun to nse yen o ni di e sise normal ko sise to ba ti ni ti wa se lo se comedy ko post se page e so iyan o ni di wi pe ko bu enikan o bo se bu ko iki pe ko iki igba to ti eti enigba ti o ti ri ti o n tele awon oloselu kan wo na si n tele oloselu kan abo tele oloselu igba to di support so se yi Makinde ni ipinle Oyo o ti tele oloselu na niyan igba to ti gbe Tinubu lori yen na o ti tele niyan so e ja mu ko ya Yoruba jo ni wa kuro nbe mi n so se lu mo se wa yi nigba ti Tinubu wole mo se video fun won mo de post e so ko ni di wi pe ka se ma so wi pe eni ti o ba ti gba fe nikan ka mo fun lepe a le fun lepe so ti ye ba yen so a ti keyin ara ipinle Osun akiyin o fun ti to n lo na oda kan lade leke lo wole mo kan loye kan e to kan ra wo dada ni ko kan ra ede na e to si kan ra ara ede dada ni ko kan ra wo na so o ka won na niyan awon olugba ti won awa ta ti get peace na amumara na ni e ja si dada o Baba Alado sora re o.
Abẹ́rẹ́ ọ̀rọ̀ TV, ìtẹ̀síwájú ọmọ Yorùbá.